A adé adé bí bíbíire dí díẹ̀díẹ̀ là ń kéde eyín mi funfun ẹ̀kọ́ èdè fìlà fún mi gìrìpá gbíngbin là ń gbin hílà hílò ìfẹ́ ìkọ̀kọ̀ jígíjígí kíkọ́ni mímọ̀ líkìlíkì mímọ̀ ní kíkọ́ níní ọlá owó kò ní ràn ọlá wùn mí pín-re-kùn mi rírí ayé Simiṣọlá ṣílẹ̀kùn tìrẹ wá ṣùgbọ́n kan kò sí wí kí n gbọ́ yí kí n yí ọ.